tọmọ lọ́wọ́ mi máa ẹjọ́ sà ẹjọ́. Mo fún ẹ ní second chance lẹ́yìn. Tí irú ẹ̀ tí ó bá tún wáyé fún ẹ ní ẹ̀ẹ̀kan sí, màá deal pẹ̀lú ẹ ruthless. Lọ get provision sí madam nílé. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Ẹ ti ń ba worowóró ń kọ́ sà. Ṣé gbogbo ẹ̀? Nínú ẹ̀ sà. Ẹ sà. Orí ti ṣe elébòlò kan. Ti ṣe elébòlò. Oríṣiríṣi elébòlò kan. Ti ṣe elébòlò. Ẹ sáré wá wo elébòlò. Ṣé bá tẹ̀ mí mọ́lẹ̀? Ṣé kó délé kẹta yìí? Ẹ̀yin àgbàtà burú tẹ̀ lóru ṣàyè. Onírànà òṣì olójú dúdú. Ẹ fẹ́ gbé mi ṣubú. Ó yẹ fún mi lọ́wọ́ mi. Gbogbo èrè ni máa ṣe fún yín. Ó yẹ fún mi lọ́wọ́ mi. Ó dájú ga o. Wọ́n bá ń di kinní mú. Tí n bá rò wáyé mi ìdìbò àyè ẹ̀yin tí mo yín ti tẹ̀ lóru. Kì í ṣẹjọ́ rẹ̀. Kì í ṣẹjọ́ rẹ̀ rárá. Ká ní mo wo akọ̀sẹ̀jáyé rẹ̀ nígbà tí wọ́n gbé ọ ni. Ó ti mọ̀ pé mèrè ọmọ ni ọ́. Ẹ ṣáàdé mi lóhùn torí mi sì ń lé fóṣì. Gbogbo wèrè ni máa ṣe fún yín bẹ́ẹ̀ wà ẹ. Tẹ́ bá fún mi lọ́wọ́ mi. Ẹ mèrè. Mọ̀ wọ́n bó ṣe ń wò lóyún. Irú yín ẹ̀ jáde láàárọ̀. Ọ̀sán lẹ mọ́ ń jáde. Ẹ wá dàbí áńgẹ́lì etí omi ẹ̀ mọ̀ bọ̀. Ó do ẹsẹ̀ àgbàdo mọ́jìngbà yẹn káàdì yẹn máa lé yín. Ẹ̀yin oníranù òṣì. Gbogbo wèrè ni máa ṣe fún yín tẹ́ ìwà ẹ. Ladies. Ẹ máa ṣe gan sa. Èmi ló dé. Bàbá ẹ gbà mí lọ́wọ́ bàbá olórí burúkú ìkẹ́. Tírù rẹ̀ wá dúró sórí ìta mẹ́ta ọ̀nà Ó ara. gbé mi ní ọ̀kadà ni mo gbọ́n dẹ̀ fẹ́ gbé mi ṣubú. Ẹdúró ta lọ́kadà wọn ti dákun wọ́n dẹ̀ ti gbowó lọ́dún. Wèrè wo lọ́gọ̀kadà náà? Olórí burúkú náà rè. A sí èrè wo ló sọ̀rọ̀ gbẹ̀yìn ní ìsìn? Èmi mọ̀ sọ̀rọ̀. Ó sọ fẹ́ pa ọmọ yìí fún wa ni. Tọ̀bẹ tó rí lọ́wọ́ mi àbádà. Bíbò lẹ́sẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí ò kọ́ lọ́wọ́ tí ò kọ́ lẹ́sẹ̀. Ẹ yọnu sọ tí ẹ mọ̀ sọ sí. Wọ́n bá ti fọkàn rán yín ṣẹ́ jáde. Ẹ wàá lo ọkọ̀ kíríkìtì yẹn. Ẹ mọ̀ wá fi ṣe tí ò yẹ kẹ́ ẹ ṣe kiri ń títì. Kí ni kọ́? Fọkàn rán rù mí ń ṣẹ́. Ẹ ṣe dírẹ́bà ni. Àbí mò ń fi ọkọ̀ rán ara mi níṣẹ́. Mo bi ọ́ léèrè. Nígbà tó ríru ọmọbìnrin dáadáa báyìí tó ń bá wọ jàkadì ní. Ìwọ ọmọ ń bá sọ̀rọ̀ lórí burúkú ọlọ́kadà. Èmi ló ń ṣe mọ́tàdúnú kò sí mọ́tàdúnú mi la. Sáyẹ̀ rí bó ṣe ń dìjà náà rẹ̀ o. Mo fò sínú ńlá. Ìyẹn mi. Bẹ́ẹ̀ ni mo fò sínú ńlá. Kí mo ṣe fún ọkọ tó mọ̀ lù mí. Kí tọ́ tẹ̀ kó gbé kó. Mo tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ni. Ǹjẹ́ ọmọ orí èèyàn tọ́ tẹ̀ yẹn lásán lọ pè mí. Ẹ dákun mo rẹ̀skẹ́tì ẹ o. Mo rẹ̀skẹ́tì ẹ gan-an ni o. Ọgọ̀sá. Irú ìran wo ni wọ́n tara rẹ̀ jáde? Ọ̀ lójú lágbárí àbó òríran rí èèyàn. Ká tiẹ̀ wá lóòríran rí mi. So gbóòórùn ara mi ni èmi bàbá olówó tí ń fowó ṣàánú rè ó tẹ bàbá láàánú mọ́lẹ̀ lánìhún òsàkán tí gbogbo Nàìjíríà ń bọ̀. Ògo Ìbàdàn. Ògo gbogbo Nàìjíríà lèmi àtògo gbogbo federation ògo tọwọ́ Ọ̀ṣun ògo tọwọ́ Oǹdó ògo tọwọ́ Ògùn ògo tọwọ́ Lagos tèlì lọ́dọ̀ ọba Adéyínká wa tí Tinubu Ahmed jẹ́ aṣáájú gbogbo wọn èmi náà rèé mi ò jù bẹ́ẹ̀ lọ. Ká ní fún mo fojú. Bẹ́ẹ̀ ni. Olówó tí fowó sàánú. Èmi ló ké sí i. Olówó tí fowó sàánú. Bàbá láàánú nù. Ẹ dákun ẹ mọ bínú. Ẹ mọ bínú. Wọn ò mọ pẹ́yìn ni. O mọ ọmọ mà kọ́ ọmọ náà ni. O ò lè ríru wa kọ́ ọ̀tẹ̀ wa. Àti pé ṣé ẹ rí owó ìsọ̀rọ̀ wa. Ẹjọ́ tó lò sí ó bá ró lówó ijó kan náà ni. Mi ò múra lónìí ni o. Múra yìí le. Tí n bá múra mi bá ọbẹ̀ lùgbẹ́ ni. Ẹ dákun owó ò mọ wèrè. Kálọ̀ owó mọ wèrè ni. Kí ló dé? Èmi ló ṣe ọ lẹ́yìn. Mo sún ni. Òsùn mo ń wo náà àbí àparí iṣu èyí ọ̀dà òun fi tábà ni. Irọ́ obì mò ń jẹ. Àbájọ mo ń wo ní eyín ẹ̀dá èèyàn kan ò gbọ́dọ̀ jóná báyìí àbí ìgbà wọn sun ẹran léyà ọmọ tí wọn bá sun ẹran léyà tẹ́yìn rẹ̀ bá bàjẹ́ tán tí ó wà yín báyìí tí ó wà dúdú ẹ̀ sákìlẹ̀ bẹ́ẹ̀ lórí àmọ́ yẹ kẹ́rù ò bá ọ̀kadà jí ọ ta ọ́. Láàánú ni ò ń gbérú ọmọ yìí sórí ọ̀kadà. Ṣé ìwọ ni? Gẹ́gẹ́ bí wọ́n tiẹ̀ ti jẹ́ ó yẹ kó ọ̀báìsì rẹ̀ pé kó mọ̀ gun ọ̀kadà pé kó lọ rè gbé dúrọ̀mù ni. Àwọn ọmọ tó lò ń torí ìtìyàn tí ó dá wa. Àmọ́ sáà níta nìkan ọ̀bá bàjẹ́ tí ń tọ́ bàjẹ́ sí i lọ́jọ́ kémi ọ̀rọ̀ ọmọ tó dáa yìí. Bàbá aláàánú kí ló tẹ̀ ń làágùn báyìí? Mi láti làágùn inú AD tí mo wà ní. Èsì àbí? Tí bèbí mi láti làágùn tí n bá ti bọ́lẹ̀ nínú AD mi ń lò ṣẹ́jú kan ó ti mọ́ ńlá ó sì ti bẹ́jẹ̀ mi dọ́gba n máa ń sun mi náà kí n ti sun mi jù báyìí lọ ìdààmú táwọn olórí burúkú akúṣe àwọn tí ò rówó rí àwọn tí yà ń jẹ tí wọn ò ra sọ̀wọ̀ tí wọn ò rí bàtà lò gbà
ìwọ náà kọ́kọ́ ti bí eyín wò wọ́n bẹ̀lẹ́ mọ̀ pé ṣẹ́ ti bẹ̀rẹ̀ wá wo àwọ̀ la fẹ́ sọ ni àbí tọ̀rọ̀ ẹnu àbí tẹyín funfun bí ike bọ̀dá àdìlẹ̀kẹ̀ ìdí àrán sisi iléèwé. gbogbo olówó tí mo rí ọmọ ń lọpọlọ àmọ́ rú olówó tí yín ẹ kù síbì kan. kò yé ni àá fi yé wá lè jẹ́rìí ọ kójú àwa olówó bí èkínú ó bí wa ká máa fọ́n owó sí títì àwọn àwọ̀ tó bá dá báyìí lọ́lọ́run ṣe dá àwa ká fowó tán án sí. wọ́n wo àwọn obìnrin tó kù kò sí bí ẹ ṣe lè dáa tó ọlọ́run ò lòjù ṣẹ́jú mẹ́wàá lórí wọn wákàtí kan lọ́lọ́run fi parí iṣẹ́ ọmọ tí mò ń wò yìí wọ́n á wo ọmọ yìí o. obìnrin. ní mo rí tọ́lọ̀ ṣe mọ́mọ́ yìí ayé àdá àwọ̀ náà wà ní bàjẹ́ wọ́n mọ gbogbo nǹkan tí ń jó nígbà àyà rẹ̀ ọmọ tí ọ̀rọ̀ bọ̀ tí ò sólò bẹ́ẹ̀ náà ni kò tún sáńdì ọ̀tá wa mẹ́lẹ̀ tẹ̀sí mọ́ pé má ṣe nǹkan táwa bá ń ṣe ó lọ sí ọgbọ́dọ̀ ṣe nǹkan tó lówó rẹ̀. ẹgbẹ́ ni òṣìṣẹ́ òun ló ṣe aṣọ ìjọba ẹrú látàrọ irú ẹgbẹ́ yín tó bá dé àyín wọ́n ti dàgbàdo fẹ́ di ẹ̀wọ̀n níyìn jẹ́ yín jẹ́ nù ẹ̀dà nǹkanlẹ̀ ẹ mọ̀ sí bẹ́ẹ̀ ẹ dákun. ibi tá a wà yìí ṣe ibi tí mo lè ti mọ yọ owó. ń bọ́ alẹ́ tí lè yọ owó. tí n bá yọ owó ni àmọ́rú àwọn èèyàn ti ń kọjá sóyọ kí n wá yọ owó ní kó di pé wọ́n mọ̀ fìbọn lé mi òun ni mo sá fún sóyọ pẹ̀lẹ́ ẹ̀wọ̀ ọlọ́mọge bó ṣe ń díjú sí mi yẹn lèmi náà ń dá padà sí ẹ. èmi gan rí yín bẹ́ẹ̀ ń jù sí mi gan lèmi gan kó mọ́ra. ṣọ́ra àwọn ẹlòmíì tí wọ́n bá kó báyìí wọ́n là mọ́lẹ̀ bá pàápàá wọ́n dẹ̀ bá ṣe wọ́n tẹ̀ fọ́ pè àmọ́ tí mo bá hàn tiẹ̀ má kàn máa ṣe báyìí. èmi gan náà dẹ̀ ni màá kó yín mọ́ra màá fi sun yín màá lùlù yín ìlú yín abẹ́ àyà ajá. o ti rọ́kùnrin tó lówó lójú ara rẹ nu bàbá ti rọ́kùnrin ojú yín ó ti dàrú ẹsẹ̀ yín ó ṣéǹgì ni ó ń sì ná aṣẹ́wó ọmọdé. ọmọ sá wọlé kọ gba ibi sára ẹ. ẹ jọ sá mo ti sanwó fún ọmọ tẹ gbowó. wọ́n á san padà fún ọ wọlé ó gbọ́ lọ́wọ́ ọrú ilé ọmọ pé kéle gan fowó tọ́jú ara rẹ̀ ìwọ gan tó ń gbọ̀kadà lórí ilé oríyàn tó sanwó báyìí bí gba gọ̀ǹgọ́ọ̀lù. àwọn bá wo àyà wọn ajá á tún jí kòtò ẹnu yín ò sí mbẹ. ẹ dákun jẹ́ ń rí yín sà. èmi náà ló ń wò yìí. ẹ mọ̀ sí bẹ́ẹ̀ gbé ọmọ yìí lọ torí irú wọn kò ń ta tó jẹ́ pé àǹjọ̀nú ni wọ́n yé mọ ja ni wọ́n ọ̀sán gan-an mọ̀ ń rìn jáde tí wọ́n sì wẹ́n tí ó gbé wọn tí wọ́n sì lọ́sẹ̀. àwọn ò lè kúkú obìnrin mọ́ sóyọ bọ́bá ní ìdìbò tiwa wọ́n lò mẹ́jẹ̀ ni gbogbo ẹ̀ láti sè kí wọ́n ti wà ká tún lé mọ́gùn ẹsẹ̀ kan ní gàṣọ wọ́n kàṣẹ̀ kan rọ̀ wọ́n kàkà sáyé ni. ikú pakútì nù. èmi nù ikú pakútì nù. kò tó gbé ẹlẹ́dìẹ̀ tì bọ́ náà ẹlẹ́dìẹ̀ sunkún èmi lọ́ta. ẹ wẹ́lẹ̀ má jẹ́ dànù ọmọ iná ò dáa. ìṣe very strong man. sẹ́yìn ìdí tó bẹ̀rẹ̀ ló bọ́ ọmọ tí ò gbọ́ ọmọ ẹ̀kọ́ ẹ wẹ́lẹ̀ ẹ dákun sẹ́kọ̀ yọ náà. àdìmẹ́rù máa ń gbé yàgò fún. ẹlẹ́mà ìṣá wọ́n mọ̀ gọ̀kadà ọ̀sọ́gbọ́n wọ́n mọ̀ gọ̀kadà wọ́n ti dáa ju pẹ́pọ̀ gọ̀kadà lọ ọtún wọn ń gọ̀kadà rọ owó orí pẹ́pọ̀ lápá ni ọ̀wọ́ owó ẹ̀ ni. náà bóyá rẹ̀ ó lò sí aṣẹ́wó. àdìmẹ́rù máa ń gbé yàgò fún. babasuwo máa gbé ẹ̀lẹ́ mi. babasuwo máa gbé ewele mi. àsán ẹnu làwọn eléyìí ní fàwọ̀rajà wọ́n gbọ́kọ̀ ọlọ́kọ̀ jáde kọ́ mọ́ fi tó obìnrin olóbìnrin ọlọ́run ó mú ọ wèrè wọ́n bá lọ fi ọ́ sẹ́só àbọ̀ fi ọ́ sọ owó nísìn ojú rẹ̀ ó jà ó ń yà.